ẹyin obìnrin torí tiwa mo ṣe wá lẹ́ni ẹyin obìnrin èmi obìnrin àwa obìnrin torí tiwa mo ṣe wá lẹ́ni kí ló dé tó yẹ pé kí n fọkọ yín lóbòdó dídó mo fẹ́ sọ lẹ́ni ó rí pé mi ṣe introduction kankan fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ mí denike aniself lórúkọ mi ẹ jẹ́ kí n torí zara mi díẹ̀ ọmọ bíbí ìlú èkìtì ni mí ọmọ bíbí ìlú ẹ̀fọn aláyè ni bàbá tó bí mi nígbà tí ìyá tó bí mi jẹ́ ọmọ bíbí ìlú adó èkìtì ńlẹ́ wọ ọmọ adó ọ̀rá ọmọ amíkara sábẹ́ ọ̀rọ̀ jẹ ẹnkẹ mú kan méjò mẹ́sẹ̀ mẹ́lẹ̀kẹta yíyẹ lẹ́ẹ̀kẹrin ṣe ń kún amukún ọmọ ẹlẹ́ẹ̀kanú ṣí èhún yé òun wọ̀rọ̀kọ̀ wọ̀rọ̀kọ̀ ọmọ àgbógbó mọ̀já ogo mọ́ ni burúkú lórí ìjọ kìí bá ti ní òtútù gbó ti jù á kẹ̀ rírí lọ́àkún ọmọ olè làmù ọmọ olè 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 uyì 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 ẹ má bínú ẹ káàbọ̀ padà sórí ètò yín obìnrin kí ló dé tẹ́ pé ọkọ̀ fẹ́ yín kò lè dùn mí máa fà ní rẹ̀ ikán lájòbó sórí ìwọ kọ̀ọ̀kan dúró dáadáa wọ́n ló jádùn ayé sórí wọn kò gbé pamọ́ kó jẹun dúró èsì náà kó yàn á sáyé bó kó ayé bó lọ ṣe dá o kó dé padà bẹ́ẹ̀ kó divergin padà kò mọ kan mọ́ gbọ́n mi sí mo yò rẹ rí ìkan lá jẹ́ so kí àǹfààní ọkọ̀ kò fẹ́yàn kí lè dóyàn tell me kí ni àǹfààní pé ọkọ̀ fẹ́ wa kò lè dó wa èèyàn mi àwọn máa mú time table fọ́kọ ọjọ́ bí yìí a lè ṣe friday saturday a lè ṣe kí ló ń jẹ́ bẹ́ẹ̀ who the hell are you ìgbà tó mọ̀ pé ò fẹ́ dókó kí lóore tó marry why eré kọ́ náà ṣe ń lé ọkọ ìwọ obìnrin ò lè tọ́kọ lọ́rùn o mọ style o mọ bó ṣe lè ṣe tó yẹ pé ọkọ gan ò ní wò ta o máa tó lè dá tó yẹ pé tọkọ gan bá sọ pé adé ni mo fẹ́ jáde o mọ bó ṣe lè stop ẹ kó má jáde láì fẹnu sọ̀rọ̀ kí ló wà láyé ńgbà tá a bá lè tẹ ẹ lè okùn ìwọ obìnrin ìyàwó lé ni mo ń sọ mí ní alẹ́ o mi ní kó lọ́yàn alẹ́ o o lè sẹ́dúzọ kó mi ní kó lọ sẹ́dúzọ kọ lọ́kọ ọkọ ẹ ni o lè sẹ́dúzọ kọ ẹ o mọ bó ṣe lè ṣe tó yẹ pé tọkọ bá fẹ́ jáde gan tó bá ń wò ẹ gan kò ní lè jáde mọ́ tíbi tó ń lọ yẹn tí ò bá wà very very important tó bá ti wà very important gan o máa mọ bó ṣe máa cover up ẹ wàá gbà kọkọ doyin ọkọ á mọ bẹyìn á mọ mú yín lóyún mú yín lọ́rùn kan tó di pọ́n doyin ṣérù nǹkan bẹ́ẹ̀ yẹn dá ẹ jọ̀ọ́ mo bẹ̀yìn lórúkọ náà ẹ̀yin ìyàwó ẹ jẹ́ kọ́kọ́ máa doyin mo bẹ̀yìn ni ṣé ìrítẹ́ ẹ̀ bá jẹ́ kọ́kọ́ yín doyin ikán lá jẹ́ ikán ni oúnjẹ ikán ni ìrọ̀ gbọ́n dá sí bí ẹ máa ẹnìkan tó sọ̀rọ̀ ìyàwó ẹ̀ fún mi ó ní dénìkẹ́ ó ní sori ìyàwó tó bá dó ìyàwó ò lè ní ká sọ pé ní monday yes bí èní ṣe jẹ́ monday yìí wọ́n tó bá wá fẹ́ dó ìyàwó òun bóyá wednesday òun á fi ọjọ́ kan sí láàrin ó ní ṣe mo mèsì tí ìyàwó àmọ́ fún un ẹ ti lè dóyàn jù ẹ mọ dóyàn ṣe fẹ́ dóyàn pa ni ó ní ṣe mo dẹ̀ rí ìyàwó tó sọ ọ̀rọ̀ yìí ó nítorí iṣẹ́ tí ìṣẹ́ fẹ́ dárúkọ iṣẹ́ tí ẹnìyàn ṣe ó nítorí ṣe mo ríṣẹ́ tóun ṣe ó ní bí dúdú ṣe wá ní pupa ń wá ó ní bí àwọn onídìí ńlá àwọn onídìí love bọ́ ṣe ń wá ó ní bẹ́ẹ̀ làwọn onídìí pẹlẹbẹ ṣe ń wá ó ní bẹ́ẹ̀ làwọn onídìí portable ẹ̀ mọ̀ pé àwọn ìdí kan àtẹ pé portable ni kò kéré jù kò pọ̀ ń bẹ́ẹ̀ ni gbogbo wọn ṣe ń wá ó ní bọ̀ ṣe mo rí obìnrin yìí ó ní kò fẹ́ rí obìnrin kankan ní sàkánì ó ní wọn bí òun dáa ó ní wàhálà ni ó ní ìjà ni ṣó ti yé yín ó ní òun tiẹ̀ dọ́gbọ́n pọ́kùnrin tiẹ̀ lọ sí síta ní ṣùgbọ́n níbo ó ní kò gbà ṣó wá ní ìwọ obìnrin yẹn ọlọ́run lè ṣe kó jẹ́ pé fídíò mi ó máa viral ó máa dọ́dọ̀ ẹ̀ mo bẹ̀ ẹ́ lórúkọ náà lọ́ọ́ ṣàtúnṣe ẹ jẹ́ kọ́kọ́ wa kó máa dó wa ẹ jẹ́ kọ́kọ́ máa dó wa over 5 minutes ni mo ti ń sọ mo ti fídíò mi fẹ́ kó gùn ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kọ́kọ́ yín doyin o borí o kó náà láá fún o ẹ lè fi ráìsì sí ẹ lè kí ráìsì bọ́ ẹ lè fún nífùfún ẹ lè fún lẹ́bà ẹ lè kí ṣíkìn bọ́ o kó mọ́rán
imoran na ni gbogla gbogla ejo aja ka ma do yin ire o.